Akore degbe ale ko dìde nílé níjẹ́ ní abẹ lọ́wẹ̀. Ńlẹ́ ọmọ Adénúgà máa dání gọ̀jọ̀gọ̀jọ̀ ìwọ ló lọ́jọ́ ni. Happy birthday to you ojàre nínú owó nínú ọlá. Àtàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan bólúwa ti fẹ́ ni mo ń kó bẹ̀rẹ̀ fún. Ńlẹ́ ọmọ Jẹ̀bú ọmọ eré nìwà. Ọmọ máa dún mọ́jọ́. Ọmọ adún mọ́sù pẹ̀lú ìyẹ̀jọ̀ ọmọ aládé iye ògògò mọ̀gá. Ńlẹ́ o Elizabeth ló ní kí n wá máa kí ọ nígbà ìjẹgbẹ́jọ. Ó lá báńkì fẹ́ mi báńkáyọ̀ mi. Ó ní kí n mọ kí yóò mẹ́sàn-án mẹ́wàá. Ó ní kí n mọ kí ọ tẹ̀sọ̀ ó ní kí n mọ kí ọ tológun. Ó lásẹ̀ yìí sàmọ́dún. Ńlẹ́ ọmọ Jẹ̀bú ọmọ eré nìwà. Ọmọ máa fọwọ́ bí ẹni fọyàn gan ni mo fi nígbà Jẹ̀bú owó. Kèrègbè Jẹ̀bú owó. Pupa Jẹ̀bú owó. Dúdú Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́ Jẹ̀bú ọmọ eré nìwà. Ńlẹ́ ọmọ adún mọ́sù pẹ̀lú ìyẹ̀jẹ̀.